àtúkàbọ̀ sórí ìkànnì wa 2024 bí a ti ṣe ń sọ fún gbogbo ẹ̀yin èèyàn wa pé àkúbójú ọjọ́ ṣe rí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní àti darapọ̀ mọ́ ìkànnì wa tí a mọ̀ sí Koikimedia, níbi tí a ti ń gbé ètò ìdánilẹ́kọ̀ọ́ ìdí pàtàkì tó ṣe kókó kí ọmọ Yorùbá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè látara ìlú tó ń pè ní Nàìjíríà tí a ti ṣe mọ̀ kò ń ṣe tí à ń sọ pé and make up. Nigeria was created by the British for a selfish reason. What created Nigeria kò ń ṣe fún èmi àti ẹ. Nigeria nígbà tí wọ́n create fún ìdí pàtàkì láti lè jẹ́ kí wọ́n máa ní business trade route ní Nigeria kó tó di pé wọ́n dá independent padà, tí a dẹ̀ gbọ́ pé independent yẹn kò ń ṣe fún ìran tiwa àbí fún ìran tàwọn Igbo. Britain mọ̀ tó ń ṣe nígbà tí wọ́n create Nigeria. Wọ́n mọ̀ pé Nigeria táwọn create yẹn kò ń ṣe fún èmi àti ẹ. Àbọ̀rọ̀ mọ̀ yẹ nísìn. Wọ́n mọ̀ pé dájúdájú kò ń ṣe fún ìran tèmi àti ẹ. Wọ́n create business empire in Nigeria. But n tó máa ń yà wá lẹ́nu ni pé President Bola Tinubu fún rẹ̀ mọ̀. Ní àárọ̀ yìí mo ń go through àwọn declassified information nígbà ogun Biafra, communication tó lọ láàrin Gowon àti America. Nixon was the president ní 1960 nígbà tí Biafra wọ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú Nigeria. A lot of information náà ló máa lọ ní time tower yìí tó máa wà classified. Ìyẹn la ṣe máa ń sọ fẹ́yìn tí ẹ̀ ń tẹ̀lé wa pé kò ń ṣe gbogbo nǹkan ni ẹ máa lè mọ̀ nísìn, torí pé information wọ́n gbọ́dọ̀ wà very very classified nígbà tó ń ṣe pé movie là ń ṣe. So don't expect to have everything pour out into a live discussion. Nǹkan báyìí la máa ṣe, nǹkan báyìí ni ká lọ ṣe. Let's understand, because àwọn kankan wà tí ó gbọ́dọ̀ wà classified. Tó bá dẹ̀ di ọjọ́ iwájú, after years to come, wọ́n á declassify it. It was a lot of information ni mo bẹ̀rẹ̀ sí study láàárọ̀ ìgbà tí mo jí. Èní ní 24th oṣù kẹfà ọdún 2024. Orúkọ mi ni OLAYOMI KOIKI tí gbogbo èèyàn mọ̀ sí Koikimedia, tí mo dẹ̀ tún jẹ́ agbẹnusọ fún bàbá wa Olóyè Ìgbòho àti lára àwọn mídíà tó ń campaign fún ìlọsíwájú ọmọ Yorùbá. Kò sí àní-àní níbẹ̀. Bí a bá ṣe election ọdún mẹ́rin láti ìsìn títí tí gbogbo a máa fi jáde láyé, Nàìjíríà ò lè ní àtúntò kankan. Ẹ má bínú, mọ̀ nílé máa ka kọ́mẹ́ǹtì nítorí pé mo tẹ̀ rí nǹkan kan lọ títí. Oòrùn yẹn ó pọ̀ díẹ̀ láàárọ̀, àdúpẹ́ fọ́lọ́run. Àwa dẹ̀ ní ìdòrùn tó pọ̀ torí kò ń ṣe gbogbo ìgbà là ní àǹfààní àti rí vitamin D. So tá bá ní àǹfààní yẹn ká enjoy ẹ̀ kó tó di pa tó máa lọ sí winter. Time kan náà lájọ wà ní Nàìjíríà. Aago 9 òun ló fi lọ lù gẹ́gẹ́ bí clock ní níbí báyìí. Now nígbà tí mo bẹ̀rẹ̀ sí study àwọn classified information ó pọ̀ gan, ó ti wà declassified nísìn. These were communication between the America and Nigeria during the Nigerian Civil War, which is the British Civil War, because it was literally the British that was fighting the war, but they were using the Nigerian government as their proxies. So this time around,
This time around, the war will not be between the Biafra alone. It is now between the federal government of Nigeria and the Yorubas, and likewise the federal government of Nigeria and the Igbos. So we have two indigenous people that are making a case that what the British created in 1914, fraudulent amalgamation, is no longer only Fawuyi. Beba lọ sórí Facebook page wọn. Gbogbo ntẹ kí a mọ̀ nípa ọ̀rọ̀ Ifá ó máa wá sí ìmọ̀ṣẹ́. Eléyìí tí wọ́n máa ṣe yìí lágbára Ọlọ́run lágbára wọn ní ilẹ̀ abá gbogbo aláyé. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń lọ Mẹ́kà ayé mo kí bàbá wa pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Bí mo ti ṣe ń sọ lọ, ọ̀pọ̀lọpọ̀ yín, you might not know what America and Nigeria were discussing in 1966 when the civil war that led to 5 million people being massacred, genocide. Kódà bí a ti ṣe gbọ́, the Nigerian civil war was the first ogun tó máa jà ní gbogbo àgbáyé, tó máa televised live around the world. But today now, we can see the Palestinian war, we can see the Ukraine war, the Sudan war. Most of the war tó ń jà nísìn, ó ti dàbí ìgbà tó ń ṣe movie. Kò sẹ́ni kankan tó ń pètò pé kí ogun wọ̀ sínú Nigeria. Nobody is praying for war. And this is why we are telling the current president, Bola Ahmed Tinubu, not to be deceived that there cannot be another civil war in Nigeria if he continues to listen to the criminal Western that have their own hidden agenda to keep every one of us in this contraction known as Nigeria. What is going to happen is there will be another civil war, and it will lead to the death of millions of people. So, kàkà kí a tún máa gbèrò pé kógun kankan ṣẹlẹ̀ ní Nigeria. This is the reason why some of us are doing a lot of what we are doing today, making sure that we can make many of you to be informed with the current state of Nigeria. Àjọṣepọ̀ wa àtàwọn ẹ̀yà tó kù is no longer working, and we cannot be forced into something that is not working. You can be living in denial where the politicians will make the best interest for Yoruba people. Even the Hausas are suffering in the near future. OLAYOMI KOIKI to have confrontation between those asking for the right of their people to be free. The government of President Bola to come into whatever is happening at the present Nigeria today is an expired product, because 2014 in Nigeria to expire, and there's no need for us to be living in denial to try to save what has expired, because Nigeria was used so it was put together, and that trial started from 1914, which is now known as the 1914 amalgamation. 100 years to work in 2014. Jonathan ló wà lórí oyè, olórí burúkú ẹ̀mùtí olóṣì tí kò ní dá fún níbi tó bá wà, kò dẹ̀ ní kú síbi táṣù ẹ̀ wà. Olórí burúkú Jonathan ó mọ̀ ní pé Nigeria ti expire ní 2014. Kàkà kí Jonathan kó ṣe the needful nítorí olè tó fẹ́ jà wọn àti ìyàwó ẹ̀ Patient Jonathan àti gbogbo àwọn tí wọ́n jọ ń ṣèjọba tí wọ́n ní ṣoríire, tó yẹ pé ògùn lákàyè máa pa gbogbo wọn ni. Wọ́n gbé Nàìjíríà, wọ́n bẹ̀rẹ̀ fi ń tayò.
ó wá jáde tán lórí oyè ìyẹn Jonathan ó wá ń jẹ́ ń sọ fún wa pé it is the British intention to keep Nigeria together. Nígbà tóun mọ̀ yẹn tó wà lórí oyè ní 2014 kí ló dé tí kò sọ pé this intention yìí I have the power as the President of the Federal Republic of Nigeria. But nítorí pé nínú ẹ̀ lòun ti ṣọlá, nínú ẹ̀ lòun ti ṣe gbogbo tó ń ṣe, òun àti àwọn mẹ̀wẹ́ ó wá ṣe kí ni? Instead of Jonathan to have come in the round table with the union and the leaders of different fractions, because Nigeria will never be a country, it's all lies. And tẹ́ ẹ bá fẹ́ kó ogun tún ṣẹlẹ̀ tá à ń sọ fún yín, ẹ sọ fún Tinubu nísìn pé kó má ṣe bí Jonathan olórí burúkú ṣe ṣe, torí olórí burúkú ni Jonathan, olórí burúkú ni látàyè ọ̀tọ̀run. Kóun ṣe the needful, kó allow Nigeria kó dissolve. Ṣẹ́rí gbogbo àwọn òyìnbó tẹ̀ ń wò yìí, gbogbo àwọn òyìnbó tó wà lẹ́yìn mi kò sí ìtó kàn wọ́n pẹ̀lú nǹkan tó ń lọ Nàìjíríà o. Èyí tí mò ń ṣe ní bíbá kò sẹ́ni kankan tó lè ní kí n stop it. But in tó máa ṣe ni pé tí wàhálà bá bẹ̀rẹ̀ ní Nàìjíríà púpọ̀ nù wọn they have human feelings. Kò dàbí ẹ̀yin tẹ́ ẹ̀ ní human feelings tí wọ́n pààyàn lẹ́kọ̀ọ́ tó ń fi ọ̀kadà tó ń gùn lórí ẹ̀ tí gbogbo yín wò bí movie, àfi kẹ́ máa lẹ̀dí mọ́ àwọn ara yín, kẹ́ máa ṣògùn fúnra yín, tó yẹ kẹ́ fọ́gò mọ́ wọn lórí. Àwọn tó ń ṣe kà yẹn ní last week ní gbogbo tó ń lọ nílẹ̀ Yorùbá lénìí bó ṣe máa lọ until tá bá put a full stop. Ìyà máa jẹ yín, kò ní sí security, kò ní sí education, kò ní sí welfare. Wọ́n máa deceive yín, gbogbo àwọn GO, àwọn pastor, yàtọ̀ sáwọn pastor tó ń sọ̀rọ̀. By now ó jẹ́ kí bàbá Adébóyè ti jáde láti sọ fún Tinubu pé ìyà tó ń jẹ ọmọ Nàìjíríà is more than enough. Bàbá yẹn dákẹ́, ó ṣe bí ìpòhùn gbogbo tó ń lọ. Àwọn pastor tó kù tó ń jáde tí wọ́n ní crowd, ṣé àwọn stupid? Ṣé kò ń ṣe Ọlọ́run kan náà ni gbogbo wọn jọ ń sìn? Àwọn pastor tó ń sọ fún wa pé Nàìjíríà ti pé láti dissolve, ṣé Ọlọ́run communicate pẹ̀lú bàbá Adébóyè àti ìyá àdúrà àti Genesis àti gbogbo àwọn àfáà àtàwọn babaláwo? But ẹ̀yin ń dúró pé àwọn ni kó sọ fún yín pé Nàìjíríà máa pín. Àwọn pásítọ̀ kéékèèké tó ń sọ̀rọ̀ yẹn ṣé voodoo làwọn ń lò? Kò ń ṣe pọ́ náà kan náà ló ń bá gbogbo wọn sọ̀rọ̀. Tó bá yá gbogbo wa la máa jẹ breakfast. Ọ̀rọ̀ tèmi láàárọ̀ yìí òun ni fún aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọmọlódù ọdẹ. À ń sọ fún ẹ pé má wo ti Jonathan olórí burúkú, má wo ti Buhari, do the needful ní wákàtí kó o pe gbogbo àwọn ọbalẹ̀ Yorùbá, kó sọ fún wọn pé ìran Yorùbá máa pín kúrò nínú Nàìjíríà, kó lọ máa gbáradì, kó lọ máa prepare àwọn ọmọ wọn sílẹ̀, torí pé tírú announcement yẹn bá jáde probability pé àwọn Arabs wọ́n ó dẹ̀ ṣeé ṣe kí wọ́n gbé ogun wá bá wa. So kí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá kó lọ máa múra fógun, torí tẹ bá náà ní ja ogun àwọn tó máa bá yín ja ogun wọ́n ti wà ní bọ́dà yín, wọ́n ti wà nínú ilé, wọ́n máa ń pè wọ́n ní sleeper cells. Gbogbo àwọn tẹ́ ń rí tán ń pè ní Boko Haram, jihadis, Al-Qaeda, ISIS, they are all Western agents that are preparing GMO to destroy the Yoruba land, to make sure pé oúnjẹ tá à ń consume will be destroyed. Gbogbo agenda tí à ń rí tó ń ṣẹlẹ̀ lẹ́nìí in Nigeria is a Western agenda. That is how they've done in the past, and that is how they are still doing, especially this country tó ń pè ní Britain. Ìlú is behind most of the atrocities happening in Nigeria today, because they created Nigeria for their own selfish interest. Yesterday was 8 years that the British left BRICS exit under the right of the British citizen to decide whether they want to remain in the European Union or not. Rishi Sunak, the Prime Minister,
was proud to say that he voted for the exit of the UK out of European Union. Kí ló wá ń fà táwa náà sọ pé a fẹ́ lọ? If you are hoping that the Westminster will allow you to dissolve Nigeria, irọ́ lẹ̀ ń pa. If you are waiting for the American Senate or White House to come and dissolve Nigeria, what will eventually dissolve Nigeria is a peaceful negotiation, but we must prepare for crisis, and we must prepare for whatever is going to happen. You might think that some of us will not come down. Nígbà tó gun Ukraine bẹ̀rẹ̀, I went to the Ukraine embassy, and everybody was signing. Even àwọn tó ń ṣọmọ Ukraine, they were signing because Ukraine was calling for help láti fi bá Russia jà. Even in Nigeria, people were submitting their names at the Abuja embassy of the Ukraine láti lọ jà on behalf of the Ukraine. So if you are one of those thinking that àwọn Yorùbá kan ní wá sílé when that time comes, àwa à ń bọ̀ nílé, ilé ọmọ kí n bàbá lẹ́rù, bẹ́ẹ̀ ni, we will come back to make sure that we defend the territorial ground of Yoruba land against invaders that are killing our people, destroying our livelihood, and telling us that until you get to Europe, before you survive as a human being, you can suffer. That is moved out of Nigeria to Europe. The reason why most of you are is because say mi lọ́wọ́, ó kù sí wọ lọ́wọ́. Eléyìí ò ń sọ̀rọ̀ à ń ṣẹgbẹ́ APC, PDP. No. It's about who we are, and we will fight it. We will first fight it with creating awareness, which is what we are doing right now. Sori gbogbo àwọn ọmọ tó ń gbé sẹ́yìn tó ń gbé lọ sórí bọ́ọ̀sì ẹ̀wọ̀ lórí méjì. Bí àwa náà ṣe bímọ kalẹ̀ ní gbogbo lẹ́yìn ní wọ pátá jáde nígbà tásìkò bá tó. Ìyẹn la ṣe ń sọ fún yín pé ẹ má jẹ́ kó dé stage yẹn. Dánwò ló bí yọ kẹrẹ lẹ máa ń sọ àbí. Ṣe rí tẹ́lẹ̀ ní ẹ lè halẹ̀ mọ́ wa pẹ̀lú sójà àti gúgúrú defense. This time around gbogbo yẹn ò lè work nítorí pé kí ni, the humans that have woken up, the spirit tó wà ní inú gbogbo wa nísìn ó yàtọ̀ sí spirit tó wà nínú àwọn bàbá Fẹ́nifẹ́re, àwọn bàbá òfò, àwọn bàbá ìkà, àwọn bàbá tí ó jẹ́ kó tètè sọ̀rọ̀ pé ìyà ń jẹ̀ràn wọn tí wọ́n fi Nàìjíríà negotiate. Àwọn ń ṣe àwọn bàbá Fẹ́nifẹ́re o, another breed of generation àwa ready láti tá tán lọ́rọ̀ tán fàì à ń ready, ojú mi dáadáa sórí àwa fẹ́ tá tán kò yẹ nísìn. Inú tó ń bí wa lójoojúmọ́ ó kọjá bẹ́ẹ̀. Kò ń sọ̀rọ̀ pé torí àwọn wá sórí social media, àwọn tó ń pè wá nílé à ń sọ fún wọn pé kọ́ ṣàṣe sùúrù, bọ̀ kólúkálukú máa lọ dira, ẹ lọ máa dira dáadáa, ẹ lọ máa dira gbogbo tó bá wà lára ẹ tó ti ṣe tẹ́lẹ̀ máa lọ renew ẹ̀. Láàárọ̀ ẹ̀ Kenny Bread send voice note sí mi. Ṣẹ̀dá àwọn yìí tẹ máa ń send voice note òfò, voice note ìsọnù. Oyè yín nísìn tẹ máa ní àwọn kan ló ń fi yín gbowó, àwọn kan wọ́n ń bọ́ lóṣèlú ṣe lẹ́yìn, kò ní dá fún gbogbo yín, ẹ̀ ní ṣoríire. Ṣé owó òṣèlú là ń ná láti 24 years tẹ́bi tí ń bẹ ní UK àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé nísìn la ṣe fi ná owó government? Àwọn tó náwó government, Dezani Alison Madueke has been charged in this country for crime against humanity. Yet, wọ́n ní £5 million kan, according to Dr. Olukemi Ololoyo, ni wọ́n ní wọ́n jí nínú ilé Dezani nígbà tó jẹ́ Minister for Petroleum, just like olórí burúkú Buhari. But kí ló ṣẹlẹ̀? Àti 5 million yẹn àárí mọ́. Owó tàbátà jí ní Nàìjíríà òun ló ń lọ náà kàn yẹn. But nítorí pé kọ́ba deceive yín kẹ́ lè máa ní a kind of second thought bí ìgbà tá a bá ní Nàìjíríà ṣe máa ṣiṣẹ́. Nàìjíríà ò lè ṣiṣẹ́. Ṣẹ̀rí generation tàwa yìí ó yàtọ̀ sí generation bàbá Tinubu. Ìyẹn la ṣe ń sọ fún Tinubu pé
ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó débi tí ó máa wà lórí M1 torí tá bá ti wà lórí M1 kò sí bá ńlá ẹni tó lè stop ẹ̀ bá ṣe máa drive títí dé Manchester tá máa fi bọ́lẹ̀ nìyẹn but tí sí lórí M1 a ṣe ń parabolate lórí M25. It is time that we allow Nigeria to dissolve amicably. Dissolution kò kí ń ṣogun. It is not a war. Just money. We will have neighbors. We will have friends. Máa múra sílẹ̀ títa Yorùbá. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Mo kí Mùsùlùmí. Mo kí Kristẹni. Mo kí gbogbo oníṣẹ̀ṣe wa. Yorùbá nation no going back. Ẹ sọ fún President Bola Tinubu pé kó wá ọ̀nà láìpẹ́ yìí kó dissolve Nigeria kó lúkálùkù máa lọ àníṣọ́jú bẹ́ẹ̀ lọ. Bye for now.